Àlọ́ o, àlọ́, àlọ́ mi dá fìrìgbà àgbò, kò dá lé mi lọ́wọ́, kò dá lé mi lẹ́sẹ̀, ó dá lérí ìjàpá àti àdán. Ní ayé àtijọ́, ọ̀rẹ́ ìmùlẹ̀ ni ìjàpá àti àdán ń ṣe. Bí ìjàpá bá ní ohun pàtàkì kan bí ìgbéyàwó tàbí ìsọmọlórúkọ láti ṣe, á pe ọ̀rẹ́ rẹ̀ àdán sí ibi ayẹyẹ yìí. Àdán fún ìjàpá ní ẹ̀bùn gẹ́gẹ́ bí ipa rẹ̀ ti mọ. Á sì tún wá fi ìjókòó yẹ́ ẹ sí. Á jẹ, á mu, á lọ sí ilé rẹ̀ ní orí igi gíga kan báyìí ní ẹ̀bá àkọsí. Ibi igi yìí ni ìjàpá náà ń gbé, ṣùgbọ́n kò lè gungi, bẹ́ẹ̀ ni kò lè fò dé orí rẹ̀. Nítorí èyí, ìjàpá kò ní àǹfààní àti jẹun ní ilé ọ̀rẹ́ rẹ̀ yìí. Bí àdán bá ní ṣíṣe kan láti ṣe, ìjàpá fún un ní ẹ̀bùn tó jọjú, ṣùgbọ́n kò lè dé ibi àsè àdán. Àdán á fi lé pọtí, á fọ̀nà roka, á fi gbogbo agbada díran, á pe gbogbo àwọn ẹyẹ láti wá bá a ṣe àjọyọ̀. Ṣùgbọ́n etí lásán ni ìjàpá fi ń gbọ́ orin àti ìlù àwọn ẹyẹ ní ilé àdán. Kìkì ojú ló fi ń wò wọ́n látòkèrè bí wọ́n ti ń jó, tí wọ́n ń yọ̀, tí wọ́n ń jẹ, tí wọ́n ń mu. Kìkì imú ni ó fi ń gbọ́ ohun títa sánsán ọbẹ̀ tí àdán dín ní àdìgbẹ.